Léfítíkù orí 7 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 38. Èyí sì lé òfin ẹbọ ẹ̀bi mímọ́ jùlọ ni. Ní ibi tí wọ́n gbé pa ẹbọ sísun ni kí wọn kí ó pa ẹbọ ẹ̀bi, kí ó sì fi ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n orí pẹpẹ yíká, kí ó sì fi gbogbo ọ̀rá inú rẹ̀ rúbọ, irú rẹ̀ tí ó lọ́ràá àti ọ̀rá tí ó bo ìfun lórí, àti ìwé méjèèjì àti ọ̀rá tí ń bẹ lára wọn, tí ń bẹ lẹ́bàá ìhà, àti àwọn tí ó bo ẹ̀dọ̀ pẹ̀lú ìwé òun ni kí ó mú kúrò. Kí àlùfáà kí ó sì sun wọ́n lórí pẹpẹ. Ẹbọ tí a fi iná ṣe sí Olúwa, ẹbọ ẹ̀bi ni. Gbogbo ọkùnrin nínú àwọn àlùfáà ni kí ó jẹ nínú rẹ̀. Ní ibi mímọ́ kan kí a jẹ mímọ́ jùlọ ni. Bí ẹbọ ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ sì lé ẹbọ ẹ̀bi, òfin kan ni fún wọn àlùfáà tí ń fi ṣètùtù ni kí òun ní. Àti àlùfáà tí ń rú ẹbọ sísun ẹnikẹ́ni, àní àlùfáà náà ni yóò ní awọ ẹran ẹbọ sísun tí ó rú fún ara rẹ̀, àti gbogbo ẹbọ ohun jíjẹ tí a yan nínú àrò, àti gbogbo èyí tí a yan nínú apẹ àti nínú àwopẹ̀tẹ́ ni kí ó jẹ́ ti àlùfáà tí ó rú. Àti gbogbo ẹbọ ohun jíjẹ tí a fi òróró pò àti gbígbẹ ni kí wọn gbogbo àwọn ọmọ Árónì kí ó ní, ẹnìkan bí ẹnìkejì rẹ̀. Èyí sì ni òfin ẹbọ àlàáfíà tí òun ó rú sí Olúwa. Bí ó bá mú un wá fún ìdúpẹ́, ǹjẹ́ kí ó mú àdídùn àkàrà aláìwú wá tí a fi òróró pò pẹ̀lú ẹbọ ọpẹ́ rẹ̀, àti àkàrà fẹ́lẹ́fẹ́lẹ́ aláìwú tí a ta òróró sí, àti àdídùn àkàrà ìyẹ̀fun dídára tí a fi òróró pò tí a dín, pẹ̀lú àdídùn àkàrà wíwú. Kí ó mú ọrẹ ẹbọ pẹ̀lú ẹbọ àlàáfíà rẹ̀ wá fún ìdúpẹ́. Àti nínú rẹ̀ ni kí ó mú ọ̀kan kúrò nínú gbogbo ọrẹ ẹbọ náà fún ẹbọ àgbésọsókè sí Olúwa, kí ó sì jẹ́ ti àlùfáà tí wọ́n ẹ̀jẹ̀ ẹbọ àlàáfíà. Àti ẹran ẹbọ àlàáfíà rẹ̀ fún ìdúpẹ́ kí a jẹ lé ọjọ́ náà tí a fi rúbọ, kí ó má ṣe kù nínú rẹ̀ sílẹ̀ títí di òwúrọ̀. Ṣùgbọ́n bí ẹbọ ọrẹ rẹ̀ bá ṣe ti ẹ̀jẹ̀ tàbí ọrẹ ẹbọ àtinúwá, kí a jẹ lé ọjọ́ náà tí ó rú ẹbọ rẹ̀, àti ní ijọ́ kejì ni kí a jẹ ìyókù rẹ̀ pẹ̀lú. Ṣùgbọ́n ìyókù nínú ẹran ẹbọ náà ní ijọ́ kẹta ni kí a fi iná sun. Bí a bá sì jẹ nínú ẹran ẹbọ àlàáfíà rẹ̀ rárá ní ijọ́ kẹta, kì yóò dá, bẹ́ẹ̀ ni a kì yóò kà á sí fún ẹni tí ó rú. Ìríra ni yóò já sí, ọkàn tí ó bá sì jẹ yóò rú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹran tí ó bá sì kan ohun àìmọ́ kan, a kò gbọdọ̀ jẹ. Sísun ni kí a fi iná sun, ṣùgbọ́n ẹran náà ni gbogbo ẹni tí ó mọ́ ni kí ó jẹ nínú rẹ̀. Ṣùgbọ́n ọ̀kan náà tí ó bá jẹ nínú ẹran ẹbọ àlàáfíà tí í ṣe ti Olúwa, tí òun ti ohun àìmọ́ rẹ̀ lára rẹ̀, àní ọkàn náà lè a ó ké kúrò nínú àwọn ènìyàn rẹ̀. Pẹ̀lúpẹ̀lú ọkàn náà tí ó bá fọwọ́ kan ohun àìmọ́ kan, bí àìmọ́ ènìyàn tàbí ẹranko aláìmọ́ tàbí ohun ìríra iléèrí, tí ó sì jẹ nínú ẹran ẹbọ àlàáfíà tí í ṣe ti Olúwa, àní ọkàn náà lè a ó ké kúrò nínú àwọn ènìyàn rẹ̀. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ẹ̀yin kò gbọdọ̀ jẹ ọ̀rákọ́ra akọ màálù tàbí ti àgùntàn tàbí ti ewúrẹ́, àti ọ̀rá ẹran tí ó tìkára rẹ̀ kú, àti ọ̀rá èyí tí ẹranko fà ya, òun ni kí a máa lò ní ìlò mìíràn, ṣùgbọ́n ẹ̀yin kò gbọdọ̀ jẹ ẹ́. Nítorí pé ẹnikẹ́ni tí ó bá jẹ ọ̀rá ẹran nínú èyí tí ènìyàn mú rúbọ tí a fi iná ṣe sí Olúwa, àní ọkàn tí ó bá jẹ òun ni a ó ké kúrò nínú àwọn ènìyàn rẹ̀. Pẹ̀lúpẹ̀lú ẹ̀yin kò gbọdọ̀ jẹ ẹ̀jẹ̀kẹ́jẹ̀, ìbá ṣe ti ẹyẹ tàbí ti ẹran, nínú ibùgbé yín gbogbo. Ọkàn kankan tí ó bá jẹ ẹ̀jẹ̀kẹ́jẹ̀, àní ọkàn náà lè a ó ké kúrò nínú àwọn ènìyàn rẹ̀. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé ẹni tí ó bá rú ẹbọ àlàáfíà rẹ̀ sí Olúwa, kí ó mú ọrẹ ẹbọ rẹ̀ tọ̀ Olúwa wá nínú ẹbọ àlàáfíà rẹ̀. Ọwọ́ òun tìkára rẹ̀ ni kí ó fi mú ẹbọ Olúwa tí a fi iná ṣe wá. Ọ̀rá pẹ̀lú ìgẹ̀ rẹ̀ òun ni kí ó mú wá, kí a lè fi ìgẹ̀ náà lí ẹbọ fífí níwájú Olúwa.
kí àlùfáà náà kí ó sun ọ̀rá náà lórí pẹpẹ, ṣùgbọ́n kí igẹ̀ náà kí ó jẹ́ ti Árónì àti ti àwọn ọmọ rẹ̀. Itan ọ̀tún ni kí ẹ̀yin kí ó fi fún àlùfáà fún ẹbọ àgbésọsókè nínú ẹbọ àlàáfíà yín. Nínú àwọn ọmọ Árónì, ẹni tí ó rúbọ ẹ̀jẹ̀ ẹbọ àlàáfíà àti ọ̀rá ni kí ó ní itan ọ̀tún fún ìpín tirẹ̀. Nítorí pé igẹ̀ fífi àti itan àgbésọsókè ni mo gbà lọ́wọ́ àwọn ọmọ Ísírẹ́lì nínú ẹbọ àlàáfíà wọn, mo sì fi wọ́n fún Árónì àlùfáà àti fún àwọn ọmọ rẹ̀ nípa ìlànà títí láé láti inú àwọn ọmọ Ísírẹ́lì. Èyí ni ìpín Árónì àti ìpín àwọn ọmọ rẹ̀ nínú ẹbọ Olúwa tí a fi iná ṣe. Ní ọjọ́ náà tí ó mú wọn wá láti ṣe àlùfáà Olúwa, tí Olúwa pa láṣẹ láti fi fún wọn láti inú àwọn ọmọ Ísírẹ́lì, ní ọjọ́ tí ó fi òróró yàn wọ́n, ìlànà láéláé ni ìraníran wọn. Èyí ni òfin ẹbọ sísun àti ẹbọ ohun jíjẹ àti ti ẹbọ ẹ̀ṣẹ̀ àti ti ẹbọ ẹ̀bi àti ti ìyàsímímọ́ àti ti ẹbọ àlàáfíà tí Olúwa pa láṣẹ fún Mósè ní òkè Sínáì ní ọjọ́ tí ó pàṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì láti máa mú ọrẹ ẹbọ wọn wá fún Olúwa ní ijù Sínáì.